Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Amen. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, a fi ògo fún ẹni tó ní ògo àti ọlá, ẹni tó ṣàánú rẹ̀, tó ṣàánú mi, tó ṣàánú gbogbo wa lápapọ̀, tó tún dẹ̀ mí wá sí tó jẹ́ kárí Sunday ẹlẹ́ẹ̀kejì tí ń ṣe ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún 2026 8/3/2026. A fi ògo fún ọba àwọn ọba, a yìn ín lógo nínú ẹwà mímọ́ àti ọwọ́ agbára rẹ̀, orí ọ̀fẹ́ rẹ̀ lórí wa. Ọlọ́run yìí ó ṣe àforíbalẹ̀ àparúgbó níwájú Ọlọ́run Olódùmarè. A sọ pé ẹ ṣé torí pé ẹ̀yin ni Ọlọ́run, ẹ ò yípo padà, gbígbéneke, awúwo má ṣe gbé, awúwo má ṣe kọlù. Agbé ọ̀gá àyìnyàn fún ọwọ́ agbára àti àtìlẹ́yìn. Ibi tẹ́ ràn wá lọ́wọ́ dé, ibi tẹ́ bá wa dé, àṣeyín lọ́ba, olórí ọ̀fẹ́ àti aláàánú jùlọ. Ògo ni fún orúkọ Olúwa. Orúkọ Olúwa ni a yìn, orúkọ Olúwa ni a gbéga. Jẹ́ mo dúpẹ́ lórí gbogbo àwọn aláboyún pátápátá lórúkọ bàbá tọmọ tẹ̀mí mọ́. Ẹ̀mí mọ́ tó di ẹrù yẹn yóò bá yín tú láyọ̀ àti àlàáfíà. Ìgbà tí àkókò tẹ́ ò tú lórúkọ Jésù, wọn ò ní fagbègbè bí yín. Ẹ ní bòkú lọ́mọ, ẹ̀yin gan ò ní dòkú. Wọn ò ní kí yín kú ìrọ́jú, wọn ò ní kí yín kú ọ̀fọ̀. Ogun wípé àgbè ló fọ́, omi ló dànù, kò ní jẹ́ ìpín yín. Méjèèjì máa pé láyọ̀ àti àlàáfíà. Mo sì gbàdúrà gbogbo ẹni tó wà ní ìdúpẹ́lẹ̀ sọ k'Olúwa kó gbàdúrà fún yín, tó wà ń porú ọkàn k'Olúwa kó gbàdúrà fún yín. Ẹ ó ra àánú gbà. Gbogbo ẹ̀yin arìnrìn-àjò lónìí, bí ẹ ṣe ń lọ nínú ìrìnàjò yìí, ẹ ò ní parẹ́, ṣẹlẹ̀ bí ò ní ṣẹlẹ̀, ẹ máa ra àánú gbà. Àánú ìrìnàjò Ọlọ́run yóò yọ̀ǹda ẹ̀ fún yín lórúkọ tí bàbá tọmọ tẹ̀mí mọ́. Mo ní àánú ìrìnàjò Ọlọ́run yóò yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ ò ní pasán, ẹ ò ní pòfo. Ìrànlọ́wọ́ ojú ọjọ́ yóò dìde fún yín. Ẹ ní rànìrà, ẹ dẹ̀ ní kó sọ́wọ́ lórúkọ tí bàbá tọmọ tẹ̀mí mọ́. Mo wá gbàdúrà lórúkọ Jésù, ẹni tó lọ́jọ́ ayọ̀ lónìí, ọjọ́ ayọ̀ yóò ní bàjẹ́. Abaláyọ̀ ọjọ́ ò ní bàyọ̀ yín jẹ́. Mo sì tún gbàdúrà ẹni tó yà ọjọ́ bí lónìí, ẹ ò ní lórúkọ Jésù, ẹ ò ní sunkún. Ẹ ò ní kábàámọ̀ kẹ́ ṣọjọ́ bí o. Ẹni tó dẹ̀ yà ìgbéyàwó yẹn ò ní túká. Orí ọ̀fẹ́ ìgbéró Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀. Ẹ dẹ̀ ti rà àánú gbà, ọkàn yín dẹ̀ ti balẹ̀. Dókítà àti apòògùn àti nọ́ọ̀sì, ẹ ò ní ṣabẹ́lẹ́gùn, ẹ ní ṣokùn pẹ̀sìkáàbù. Bẹ́ẹ̀ ni ogologun ò ní di tiyín, ẹ ní túdé wọ̀de. Ẹ̀mí mọ́ yóò máa ṣàánú yín. Mo sì gbàdúrà fún gbogbo agbófinró pátápátá ibikíbi tẹ́ ti ń gbóhùn mi lórúkọ Jésù. Àánú ojú ọjọ́ yóò fọ̀hún fún yín. Ẹ máa rà àánú gbà, ọkàn yín á dẹ̀ balẹ̀. Ìfẹ́ Olúwa àti àánú Olúwa yóò farahàn lórí yín. Ẹ dẹ̀ rà àánú gbà, ọkàn yín dẹ̀ ti balẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ lórí yín. Bẹ́ẹ̀ l'Olúwa yóò ṣe. Ògo ni fún Kristi lókè ọ̀run. Mo ní ògo ni fún Kristi lókè ọ̀run. Mo ní ògo ni fún Kristi lókè ọ̀run. Nàìjíríà kálàáfíà ó jọba, àlàáfíà kó jọba. Ìjẹ́ bí wọ́n ṣe múra ètò ìdìbò lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Èkìtì, Ọlọ́run gbàbẹ̀, Ọlọ́run labẹ̀ kọjá. Má jò jogun, má jò dàtẹ̀ sílẹ̀. Olúwa gbẹ́sẹ̀ lé, jẹ́ kí ìfẹ́ rẹ̀ ó ṣẹ. Ká yìnyàn ká gbé ọ̀gá. Ògo ni fún Kristi lókè ọ̀run. Gbogbo ọmọ tó wà ní ilé ẹ̀kọ́ gíga pátápátá, wọn ò ní gbókun yín wálẹ̀. Ẹ ó ṣàṣeyọrí, ọkàn yín á balẹ̀, ìfẹ́ Ọlọ́run á dẹ̀ ṣẹ. Ògo ni fún Kristi lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín. Mo kí wa kú ọjọ́ ìsinmi láàárọ̀ yìí, mo kí wa níbikíbi tí ẹ ti ń gbọ́ mi láàárọ̀ yìí, mo kí wa pé happy Sunday to every one of us in the name of Jesus. Amen. Now, my beloved, the one all over the world this morning, what are your preparation? What are your preparation for the second coming of the Lord Jesus Christ? Hello, is coming very soon. It's coming very soon because of what we are seeing with the present predicament, with what is going on all over the world. Is telling us, is doing the confirmation that what is coming according to what the Bible says in the book of Matthew chapter 24. Yeah, the Bible have stated a lot of things, what is going to happen, what is going to be exactly what we will be experiencing when is coming, when his second coming is getting near, what we will be experiencing and what we will be seeing. And we have been seeing it now. You see what is going on in Iran and in Israel now. Go see what is going on now. Go see what is going on even in every state now. Look at what is going on in North. Look at what is going on in South. Look at what is going on in West now. Now a lot of kidnapping, a lot of horrible things is happening. That is what that means now what is telling us that what we should be preparing for the second coming. Whenever he comes, are we going to be rapturable with him? Is the question that need an answer between individual. God will bless you as you listen in the name of Jesus, and God will bless you as you are preparing. And I pray that you and I will be rapturable in His presence in the name of Jesus. Amen. Now, this morning, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ láàárọ̀ yìí, àyànfẹ́ àti olùfẹ́, ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lórí, tàbí sọ̀rọ̀ lórí, ẹ má gbàgbé, we are speaking on the subject that what the spirit of greedy that quickly ruins the life, that ruins one's future, one's life quickly. Are you get what I'm saying? Under that now, under that subtopic, I have what I said that what I have one thing that I want to discuss, which I said when
how can one overcome it? Yes, how can one overcome this? If you want to overcome the spirit of greediness, that spirit, that is number one. You have to be focused. You focus on God alone, not wealth. Matthew chapter 6, verse 24 says something there. I want us to read it because of the time. I have just few minutes where I am. That's the reason I'm maximizing the time so that what I will not exceed the time that was given here. Because under this in the network I'm using, it was just 10 minutes. That's what I'm maximizing it so that I can rush whatever I'm saying. That's why I could not able to open the scripture. That's why I'm quoting from the scripture. Number two is what? Be content. Be content. That is what you have to be contented with whatever you have at the moment. Yes, that's what the Bible says in the book of Job. It said, though my beginning may be small, but my greater end shall be greater in increase. It doesn't matter how you started, but your end is that matters. Are you get what I'm saying? Be contented with what you have. First Timothy chapter 6, verse 6 to 8 says something there. I want you to read it. First Timothy chapter 6, verse 6 to 8. Read it yourself. Then number three, I put it there, said, give freely. Give freely. That is what? Without unbiased. Yes, without prejudice in your heart. Make sure you give willingly. Ẹ fún yàn, ẹ jẹ́ kó tọkàn yín wá, ẹ ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́. Ẹ má jọ sọ pé ẹ pèsè lórí condition torí pé ẹ fẹ́ràn lágbájá lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ fẹ̀yìn ẹ̀ lé, ẹ gbọ́dọ̀ fi ẹ̀yìn ẹ̀ lé bẹ́ẹ̀dì. Ohun tó ń ṣẹlẹ̀ lórí minister for works orílẹ̀-èdè yìí, ohun tó ṣẹlẹ̀, ẹni tó gbé contract fún èrò rẹ̀ ni wípé kóhun tó lè sanwó fún ìgbà tó ń bá àbí tó rógun máa rọṣẹ̀ mọ́. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ láàrin Akpabio àti the other senator. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin ará àti olùfẹ́ ọ̀wọ́n. Èyí tó tún tẹ̀lé náà ni wípé òun náà ni ẹlẹ́ẹ̀kẹrin, òun ni mo pè ní pé mind renewal. Bẹ́ẹ̀ ni sà, gẹ́gẹ́ bí ìwé Róòmù ti sọ nínú ìwé Róòmù orí kejìlá ẹsẹ̀ kejì. Bẹ́ẹ̀ ni sà, ṣé bí renewal. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká fọkàn wa mọ́, ẹ jẹ́ kí ọkàn wa péye pẹ̀lú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbọ́ mi sà, abájọ Bíbélì sọ pé ọ̀nà ọ̀rọ̀ ẹ̀ ni mo pamọ́ lóòkan àyà mi kí mi kó má bàa ṣẹ̀ sí ọ. By the time you study the word, you meditate upon the word of God, then you get rema. The rema will help you. It will help you to walk in the accordance of it will help you to walk in the accordance of the willing of God. Are you get what I'm saying? Ìwọ àyànfẹ́ àti olùfẹ́ níbikíbi tí o ti ń gbọ́ mi láàárọ̀ yìí, mo sọ fún ẹ pé o ní làákàyè ìpìlẹ̀ lọ́pọ̀lọ́ jù mí lọ. Ṣùgbọ́n tó bá mú nínú ọgbọ́n òmùgọ̀ tèmi, tó bá mú mọ́ ọgbọ́n àgọ́ ju tìẹ, wà á rí pé yóò ràn ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni yóò ràn ọ́ lọ́wọ́. Lèmi ṣe ń sọ fún ẹ wípé láàárọ̀ yìí níbikíbi tó ti lórí ọ̀fẹ́ tó ti ń gbọ́ mi, mo mọ̀ kó ń lọ ilé ìjọsìn o. Ṣùgbọ́n mo fẹ́ kó wò ó wípé ṣé àwọn ẹ̀wọ̀n ẹ̀mí mọ́ta ẹni nìkan yìí, ṣé kò ti ba ayé jẹ́? Ó ti borílẹ̀-èdè yìí jẹ́. Kò sí ibi tó fẹ́ lọ sí tó ò bá ṣọwọ́ kú dúdú. O ò gbọ́ mi. Ẹ lọ wo ìgbésí ayé tó ṣẹlẹ̀ ní pension office. Bí wọ́n ti wọ́ọ̀kì pension sà tó ò bá ti lè forfeit 2%, 5% nínú wages yẹn sà, wọ́n máa gbé fáìlì ẹ̀ pamọ́, wọ́n máa láwọn ò rí. Èyí ń ṣèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin ló ti ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ ni tán súnmọ́ mi. Ẹni tó fẹ́ gba 10 million naira tán sọ pé kó forfeit 5%. Ẹ gbọ́ mi, torí pé kò forfeit ẹ̀ láti 2001 kò tí ì rí ga tó ti gbà tó ti náà. Ẹ gbọ́ mi, méjì ti kú nínú wọn báyìí. Ẹni wọn pa mí, ta ló fẹ́ bá wọn gbà? Àwọn ọmọ ní ṣọ́ọ̀ṣì sí, àwọn tún wá sọ fún wọn sí, ìjọba mọ̀ kan wọn fẹ́ gbà, wọ́n máa forfeit 7%. Ẹ gbọ́ mi sí, ṣé a tún máa bú Tinubu àbí a máa bú? Ẹ gbọ́ mi sà, orí ti wọ́, ìsàlẹ̀ náà ṣàìsàn. Ará àti olùfẹ́, ẹ gbọ́ mi sà, èèyàn ṣiṣẹ́ 35 years, ẹlòmíì 40 years, ẹlòmíì ṣiṣẹ́ 50 years, torí kó ba déètì age ẹ̀ sẹ́yìn pátápátá ńgbà tó máa parí ẹ̀ tán, wọ́n fún ní 5 million. Orí kankan lórí agbágbé tí ò tí ì pẹ́, ODPO, wọ́n ń lọ fún meeting lọ́wọ́ ló lásídẹ́ǹtì tó ní problem. Gbogbo gratuity tó lòun gbà fún gbogbo DPO tó lòun gbà, that is DSP àbí kí ló kọ́ tó lòun jẹ́, gbẹ̀mí post náà wọ́n wà ń gbà yẹn. Gbogbo gratuity tó ń gbà, gbogbo tó lòun kọ́ gbogbo ló ti tà tán pátápátá. Ó wá sọ bẹ́ẹ̀ pé òun ṣépè fún ọmọ tó ọmọ bá lu ọṣẹ́ ọlọ́pàá tó máa lọ gbàṣẹ́ ọlọ́pàá pé kí wọ́n fi sán fún òun. Ní èsì òun tọrọ jẹ ni, kò lè dìde lórí bẹ́ẹ̀ gbogbo ohun tó ní. Ó ní gbogbo gratuity tó ń gbà pátápátá was 5 million naira. Ẹ gbọ́ mi, kéèyàn sin ìlú rẹ̀ fún 27 years sà. Ẹ gbọ́ bàbá àti màmá, ìwọ àti olùfẹ́ ọ̀wọ́n pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí. Ẹ jọ̀ọ́ sà, téèyàn bá ka ọ̀rọ̀ Ọlọ́run sà, tẹ́ ẹ mọ̀ pé ẹni yìí gan, ẹni tí ò tí ì kọ́lé, tí ò tí ì ralẹ̀ tó gba 5 million naira, tí ó parí 2 bedroom flat ní successfully, tẹ́ bá fẹ́ ṣètò taste ní àyànfẹ́ àti olùfẹ́.
ẹ jẹ́ á gbọ́rọ̀ yìí ẹ̀yin àyànfẹ́ àti olùfẹ́. Ọlọ́run yóò sì ràn mí àti yín lọ́wọ́, yóò sì dára fún wa. A kú ìsinmi òní o. God bless you.